ki ipade afenifere to waye ni le baba leader wa leni ni akure baba wa ruben fashionati a soro pupo a jiroro lori oro to je mo le yoruba to je mo afenifere fun rara wa ati nigeria lapapo lara akoko awon kan ta wa fenu ko le lori ni wipe ki won bere si lo ede yoruba lati ile alako bere kini titi de iketa ko je ohun nikan ni won fi mama ma fi ko awon mo wa de lati primary 4 titi de 6 ki o je pe o wa ni ara nkan to mama lu na ati ni secondary school ko re je pe gbogbo omo to ba si school sat papa julo le yoruba ki yoruba je ikanara subject won o ti pon ni dandan fun won bakan na ni awoye pe a ki a lu awon adajo lego enu ti won si idajo nipa eto idibo to se koja ti are awon adajo wa mararun won fakoyo nipa ona ti won fi ye awon oro kokan ti awon to olupejo ti won gbe wa sile ejo alu won logo enu oro eto abo o tun mehe pupo awon fi ile ke si joba ati awon ile to abo gbogbo pe ki won jigiri ju ti tele lo abso awon mo awon abako kan wa ninu awon kan ta se ni ita fi ranse si ita nipa ona ti ijoba le gbe lara re oni pe ki won mu nkan ija ti nkan awon technological devices lati fi le ma mo nkan to nlo ki won o se tun san owo ki won lu ki won awon osise abo ki won ro won lagbara si pa julo awon adugbo ti nkan ti mehe papa bi ton je awon iyen gbe o dabi eni pa awon to je olori lawon agbegbe yen won mo si nkan to nlo toru na ki joba o tan imole sibe yen ki won si ti ma se daju awon ton ba gba mu